Iwọ náà fi kú lẹ́lẹ́, wonú rẹ wò sáwọn aṣáájú rẹ. Ẹlòmíì kan ṣe kídímọ́ báyìí ni. Ń ṣe kídímọ́ òun ní ṣe pé kásà fún mi páàsì. Bí n bá gba páàsì tán, màá jẹ́ mọ̀. Eri wọn òun náà ni òní yóò kú lẹ́lẹ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta wá ń bẹ̀, anájà. Ẹ ṣiṣẹ́ lásìkò. Ẹ wá ṣiṣẹ́ náà pẹ̀lú òótọ́. Bí méjèèjì yìí bá ti pàdé, ìyẹn ó ṣàṣeyege. Àdúrà àwọn tàná ló gbà lérí yín lọ́lọ́run fi tó báyìí. Alhamdulillah. Kì í wá ṣàdúrà àwọn tàná lásán, ẹ̀yin náà tètè mọ tó yẹ kẹ́ ẹ ṣe ni. Ọ̀dọ́ yányán, ọ̀dọ́ náà lẹ́sì wá di sí o. Torí gbogbo ẹ̀ sì ń ṣe kánmọ́ kóbó ni. Torí mo mọ̀ pé wọ́n sì ń. Albarizi, albarizi, kíkúndakún máa pa albarizi. Albarizi, albarizi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. اللهم صل على سيدنا محمد الله عليه وسلم وعلى آل سيدنا محمد صلى الله عليه وسلم صلاة تنجينا بها من جميع الأهوال والآفات آمين وتقضي لنا بها جميع الحاجات آمين وتطهرنا بها من جميع السيئات آمين وترفعنا بها عندك على الدرجات آمين وتبلغنا بها أقصى الغايات آمين من جميع الخيرات في الحياة وبعد الممات آمين آمين يا الله يا مجيب الدعوات آمين مكي بوكبو كالي لاكوكو gbogbo àwa tí ọlọ́run fi sí ààyè yìí láyé àlùbọ́kà yóò rere tó sì máa ń pé pẹ̀lú agbára ọlọ́run àti ògo rẹ̀ ló fi jókòó síbi tó wà ń ibi tí gbogbo wa yọ jókòó sí ẹja ní allahu akbar allahu akbar ẹja arúbẹ̀lẹ̀ kan sí kórìlẹ̀ allahu akbar ẹja wí kó pé mẹ́ta dáadáa kórìnlẹ̀. Allahu akbar kabira. Mo kí kalẹ̀ àwọn àgbàlagbà. Lápapọ̀ láti eré ibi tó ti bẹ̀rẹ̀. Wáyà sunu kí ló wà lọ́wọ́ ẹ tí mo mú fún ẹ. Wà má ó sunu. Fiwaji fata sharafa lahu idha lam yakum fi fi'lihi wal khalaiki ya wile kasi wa mal usnu fi sharaf al fata wa mal usnu fi waji al fata sharafa lahu إذا لم يكن في فعله والخلائق يا ولي كسي وما الأصن في وجه الفتى شرفا له إذا لم يكن في فعله والخلائق orin tí kí gbogbo kalẹ̀ nù ni Maulana Ainu Ridho Lọ́wọ́yàtọ̀ ìrẹ́ ni bá ń wí dáadáa kórìnlẹ̀. Mẹ́lẹ̀ ó sunù fi wájú ìlfàtà ń ṣàròfà lẹ́hùn. Ìwọ́ tó bá mọ̀ pé òní pẹ́ lókè kúkú má dààmú ara ẹ láti gùnkè. Òkè tẹ́lómi ń sáré lọ. Òkè tọ́lọ́wọ́n bó ti jù bọ́lẹ̀ lójijì. Àti dókè kan wàhálà ń gbà mí àti pẹ́ńbẹ̀ gangan pọ́blẹ́mù. Màlẹ́ ó sùnù fi wájú ìlfàtà ṣàròfà lẹ́hùn. Ìdá lámú yẹ kún fi fìlì wálé kàlà ìké. Àti rí bùkún ìzáàlàm yẹkùn. Fífi nìyí wàlẹ̀ kàlà àìkí. Ìzáàlàm yẹkùn fífi nìyí wàlẹ̀ kàlà àìkí. Ta ni dààmú Mọ̀lá náà?
وملء سن في وجه الفتى شرفا له بوكو اي تولون في باباسي وكيلا كوكو مل اسن في وجه الفتى شرفا له بولون باني ادا باي اينو غيدو لوتون لوسي لوكي نيله ko sani ti o le je oko hun ama so oko hun si se nu rawo e mal usunu fi wajil fatan sharafa lahu kiyan da ni takola fi pon le lati gba tolorun ti ni ebere temi ti mo yin o ti le 20 years yi temi manu e ti wa nba bo be baba wa baba nba giga mal usunu في وجه الفتى شرفا له إيه؟ إذا لم يكن في فعلي والخلائق بي باتي داداني كوني دي وي ما ينو اي ما يا وان توتي داو جالي لنو بادي ايناني to si tutu ku pada won da le ko si pe to tu fi tuka iyan le dindi kudi amo lowon bo ni gba gedegede be ba fi nkan mi tele to yato si yi ta momo yin ni tani olohun oba kiyan pe lori oke ko se dogbon si bo ba ni wa to ba da lodo awon eyan lati gba te ti wa nba bo hun ninu titi e mo ya mi lo ninu oro yin ni wipe afi bi gba te dagba si loju eri Allah ti pe bo se wa na ni o Allah hair ke se po la hun wa se de ko to du wipe step 1 bi owo pa ko die bayi step 1 ti wa nbe ti pe wa mal usunu fi wajil fata sharafa lahu ninu awon afa ti mo mo ti oni tro back lewa baba gbe tro back afa mi jade o fe le delete facebook re ibi ti tin ya photo shop right to ba bi photo shop right se moludi ohun na mo pe ah ah iru tro back wo wa ni ama ninu tro back awon ta le toka si pe ah koda atanate ni itun yera won ni ohun lewa mal usunu fi wajil fata sharafa lahu mo ki gbogbo yan agbalagba nkale o mo ki baba mi agba olodum mo ta ba nsalukun dada yin ida lam yakun fi fili wal khalaiki afa wa latodo baba wa imo mofa olodum ba nsalukun dada yin amina baba wa dangado olodum ni ba nfi ile amina awon toju mi n ba die die nu amira blahayataha bo yin la papo kilo wi wa mal usunu fi wajil fata sharafa lahu wa si mi fun gbogbo wa njoko le ninu ni maka duki picture e da lasan engine aye re ni o tun se o make up soju e da kun won ni moto n se fin o si gbe lo do panel peter panel phone o da oni abo change case eni inu re o da ti won se make up soju itan re ni mal usunu fi wal usunu fi wajil fata sharafa lahu ida lam yakun fi fili wal khalaiki wazimi fun wa nu o ati riste ni bi giga orisi o wahala to fi gba wahala to fi gba we la broad oju wahala to fi debe lo iyon surprise fi bukun ama ti yon ba ka buku ofe ni o kan o ti ragagun ke ni ama to ba bole o yo bole ni
ati bole rorun pupo to polopo awon afa ati wa gunke to si bole bayi bi igba ti won gunke ri teyin si nbembe di sin alhamdulillah ese nawo kala ipe yi to kanka tara imi le tutu se yi imi tu wa nbo awon eyan si tun na toju teyin bi igba te pe won si kan ri bi wa yin o ba da ni won ti yo fi si yin na wa ma li usunu fi wajil fatan sharafa an lahu idha lam yakun fi fi'lihi wa li khalaiki tolohun bolohun se fun maulana ainu rido bolohun se fun yin to baba na kibla sharafu teni won ti ko wa wodo yin ri lai ma ye gba nbo lo de to ni le so tan re bo la bo ba le so story ara ara won eyan bo so awon eyan mo bi o ba si da fun won mo ti so story bi ase je o to aye o ni gbo eni o ba ti da fun ni o so story re la yo teti pe bo lo se gbagunke amasko to nsokun na lo rojo aye o ni gbo bawun won ro bi ko fe keri buti era won ni وما لحسن في وجه الفتى شرفا له لم يكن في فعله ولخلائقه أبا وغايد لا دبا أكي أولاً فوني نكام تاسي أو فوني نكام جيسي أو أجيكي نكام كيتا كما جاروغ فوني الله ibe ona gbogbo o ti mu ta ba mu dani koyin ta agbalagba tin so al amalu dauba e tete jara mo se lasiko mama ti bi osaye ise ti bere kodo mo koko itin ja foto e lati kekeke gba tan ba bi omo koko tin sunkun pe bi npa won e mo pe nbere fe to renu ohun na ti be o ti bonu aye o ti bere senu ko wa lohun re tin pe o ye ko dagba ko to hustle awon ta yo ti hustle re bo ya kumbullah enu gba to tete daye yi ngba to ba ti wa laye tete jara mo rire to ba tete se to awon ta ti o feri bu si o awon ti jara mo se kan to bi o وَمَنْ لِأُسُنُ فِي وَجِهِ الْفَتَانْ شَرَفَانْ لَهُ لا وان كو ما سو وان ما سو سي اورو وان ني سي كو لوغون سي ايري ري او پي او ما بي اولهون بي كو بي يو ني سي كيكيري اوو لا ايري ري او پي او فس كام اولهون نو اي سن لا ني غوو لا وا اني با سي سي كيكيري تو في غوو لا اوان اساجو ري تي سن لا كاله ني او وان كيري ya kumbullah o wa n falaaru o fi n sapejuwe ebi se ba laaru nu iru raisi lataaro pelu bee na nde naira na fun iwo mo boya ise awon ara omodomo re ni se kale awon to ba ri to da fun leni le wadi won daada awon asaaju won sise leni won sunkun le won jiya le yi ti wona nse leni hun to wo bi pe o ti kere re ijo tere re ba de lo wa ka ba mo pe o ba se ti wa sise hun si tori aye giga ti fun tipe ka wa to daye ni nigba mi awon owe kan be emi o gba wole ko oju orun teye fun oju orun teye fun mo o tori akan ri toju orun fe bayi ni awon bi kan be eye o to be ko gba be yo yiwo fun bo se ja si pe leri ile ta wa na o ni bi ti won gbe titi gba be na ni ni sama ta won o ni bi tan gbe titi gba olohun wa tete ni e jara mo seun lasiko e sise teri yi bere pe ke se e sise ri yin ẹni tí o bá ṣe ṣe eri rẹ iṣẹ oníṣẹ ní ṣe
يحكم الله ẹni tí ó bá sì dictate iṣẹ́ tó iṣẹ́ tó fi tirawọ rẹ oríṣiríṣi iṣẹ́ ni ó tra ipapọ tó bá rí tó tanná green yóò wá tẹtọ́ tù bẹ̀rùn yóò dá ń pélé yìí ló pè wá bí ó bá ti yẹ oríṣiríṣi formation ló mọ tra yìí formation tó bá rí bí jẹgbó púpọ̀ ń bẹ̀ òun ló mọ wá lò ọlọmọsàjá rí pé amiin ọlọrun fún yín níṣẹ tẹyin ṣe alákọọkọ nù al ikhlas iṣẹ tẹ ẹ tún wá ń ṣe ẹ tún wá ẹ lóyà nídìí sẹ́hùn ẹ ṣe déédéé ǹdí ẹ gbogbo iṣẹ tó bá ń ṣe tó o bá lámọ náà ń di rẹ tó o lóòótọ́ ń di ẹ ò ní jẹ́rẹ́ ń di ẹ o mẹkáníìkì tán gbé mọ́tò wá fún tó sì kóńdómì rẹ okóńdómì mọ́tò tán ni o tún ṣe ṣé kò wá yí ọba ń pè fún ara rẹ ló ti kóhun so máa ń pè fún náà bí ńdómì náà ni gbogbo tí ò ní jó jèrè lọ́lanu àfáà tán ni wọ́n há mọ́sà fáwọn ọmọ kéwú mọ́sà 41 tó jẹ 32 mbẹ́ mélòó ló kù mọ́ kò sí kíláàsì ń bẹ ẹ bá wa ṣàdúà à ń ṣàdúà rẹ lọ́wọ́ gbogbo owó ló sì gbà á ní káfà má jèrè nìṣẹ́ àmọ́ gbìyànjú pé sáwọn tó wá owó ṣé wọ́n jẹ́ ṣé àdúà wọn gbà àwọn àfọwọ́ lọ́jà míì tá ń ta àtọ́jú sìjábà lọ àfáà tá a bá ti wo ara rẹ̀ tí ò ní sìjábà nú kò sọ́jà ń ṣọ́ọ̀bù rẹ̀ kó ti ṣọ́ọ̀bù kó mọ̀ léṣe pọ́s lẹ́kìtà mẹ́ta wọ́n máa ń lé oṣùnà fi ọlọ́run wá fi ìkíláàsì kún fún yín àwọn tó jẹ́ pìlẹ̀ yín àwọn tẹ́ ẹ tara wọn gùnkè kódà nígbà tẹ́ ẹ débẹ̀ mọ́ tẹ́ ẹ bá kílẹ̀mù wọn kò sẹ́ni tí ó mú yín àwọn àfa yín ẹ ti dákọ wọn láàyè ẹ sì fún wọn lẹ́tọ̀ọ́ wọn ẹ ṣàdúà fún wọn n tí wọn náà fi kú lẹ́lẹ̀ wónú rẹ wò sáwọn aṣáájú rẹ ẹlòmíì kan ṣe kídímọ́ báyìí ni ń ṣe kídímọ́ òun ní ṣe ń pé kọ́sà fún mi páàsì bí n bá gba páàsì tán màá jẹ́ mọ̀ eré wọn òun náà ni òní yóò kó lẹ́lẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ta wá ń bẹ̀ anaja ẹ ṣiṣẹ́ lásìkò ẹ wá ṣiṣẹ́ náà pẹ̀lú òótọ́ bí méjèèjì yìí bá ti pàdé ìyẹn ó ṣàṣeyege àdúrà àwọn tàná ló gbà lérí yín lọ́lọ́run fi tó báyìí alhamdulilah kí wá ṣàdúrà àwọn tàná lásán ẹ̀yin náà tètè mọ́ tó yẹ kẹ́ ẹ ṣe ni ọ̀dọ́ yányán ọ̀dọ́ náà lẹ́sìn wá di sí o torí gbogbo ẹ̀ sì ń ṣe kọ́mọ́kóbó ni torí mo mọ̀ pé wọ́n sì la application tó pọ̀ tó ọ̀dọ́ n bàbá gbà tí bàbá ń sọ lẹ́ẹ̀kan pé ainu rìdó àgbà ẹ̀jẹ̀ fún àgbà ń ṣí ó ṣe kókó àti pẹ́ lẹ́nu ẹ̀ báyìí ò bá fún ọ lẹ́tọ̀ rẹ bèrè ẹ̀tọ́ rẹ fúnra rẹ àwọn èèyàn ga àfẹ́ fọ́lọ́n lẹ́tọ̀ rẹ ó yarí máa wá lọ́wọ́ ni ọlọ́run tó dá wa bá òun àfìgbà tó dẹ́rù bá wọn pé báyìí ni ẹ pè mí o lára ń pé ọlọ́run fọ́lù bọ́kà sóko náà ẹ sì lamílá ká ń bẹ̀ ló jí ń pàkọ́lọ́pọ̀ àwọn èèyàn náà ń jẹ ó kọ tálùbọ́kà bá gùn ìwọ nìkan kọ́ ló jẹ àwọn èèyàn tí ó bọ̀ ọdún pọ̀ ọlọ́run wá ń fún yín láṣẹ yegese nígbà tẹ́ ṣiṣẹ́ tẹ yín tẹ́ láníyàn re pẹ̀lú àwọn aṣáájú nítorí tọlọ́run àwa jẹmọ́ lápapọ̀ táwa náà mú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹni tẹ́rì rẹ bá ti sọ ohun tí ó gbà fún un kó má nájà rẹ o ìntẹ́rì rẹ bá fẹ́ gbà lọ́wọ́ rẹ tètè fún un mọ́ ba èrí rẹ negotiate èyí rẹ ní omu 20 naira wa oníṣẹ́ kò gba 5 naira nítorí oore ńlá ni kí èrí yẹn sọ tó fẹ́ gbà ẹni èrí rẹ sọ tó fẹ́ gbà fún yóò mọ fi ọdún mẹ́wàá rìnrìn ọjọ́ kan kò tún ní débi tí ń lọ ara àfáàre lọ́lọ́ni ẹ jókòó sí kèésà fáà tí wọ́n kàn fún slọ́ọ̀tì àwọn ọmọ wọn nìkan wọ́n fún wọn slọ́ọ̀tì àwọn tó pọ̀ pé ẹni tí wọ́n náà bá tún kó wọn ní ilé ọ̀la olùlànà àìnú gidọ ọlọ́run ọba èyí báyàn ṣeré débi kéèyàn pẹ́ ń di àlùbáǹkà rẹ̀ lọ́dún márùn-ún mẹ́fà méje dérí mẹ́wàá
ka to wa logun odun ju be lo ke se die o be se nto tolorun tu fi fun yin se dasiko yi ise die ko ni ball nse ko to doju bo 17 aluso fo se po nu lu egun arin ka ni se kansu ya kubullah aye si hofasisti aye hofasisti goal aye mo hofun be ba si so la assisti goal ni moju le ya kubullah awon tan fun yin la assisti te fi wa ri go ohun je afi ka tu wa ki eyin na yato pe won fun yin la assisti ke tu wa da goal nu won se fun yin pass hun le nje go ni odun yi kan na l'olohun wa ni e ma serire un lera won lera won lera won alhamdulillah ba fa se nto ti fi gbogbo jama al baraka jama gidi ti o ba ba fa re wole ola ba won se nto yi na ni ka wa na to ke se gbogbo afa lo se tele o ko ba tele afa mi e jo lo nu ja na mo ni o afa mi kan la le wu ni bo ba tele ah gbagbe iya ti ba nje inu le tele iya senior ni o tu fi oje amaru yi iru tawon yi afa to ni nafdak number ni won afa tolo ndama esi afa fula ni esmen tolo ngan wa ki pe tin ba gba emu tolo kan mi le yoro ba yin pe afa tolorun sayin soro re maulana ainu gido wadumu ala dadi olorun bi gba se nlo yi igba o mo bo so olorun awon kan igba o mo tu asiri olorun awon kan igba o mo ja won kan bo gbogbo agba ko to ba lewu ku gba gbe dani olorun mo jo kan yi fi muliki ta shubi ege agola tolorun gbe yin si olorun mo ye ndi lai lai amen gbogbo nti o ba ye aga na ndi yin ta fi wa ni ah nigba kan nu ko si tin je baba nke tumo lo boru ko si tin je inu rido agba mo igba kan ni yun ko si to olorun bo le se ati pa na ni mo easy ju ya melo ni na bi ku ati tana ina wala ati faje ni wala ina to ti tan yi olorun mo jo ku lai lai bora fa nafusi ata nafukati su daula ta se laye yi e tu se daula be nwaju olorun amen gbogbo yin jama ta fe ba won wole ola wole ola e se amina ko ri le dada amen iri amin gbo won amina yin rara ki lode ba wi pe ya garatallahi ya garatallahi ki gbogbo wa tewo waju won e je tewo uli uli o kodama rabatu e sa ba ngba bayi e ma binu e ma binu baba ni anara tan yan yan a ko ba won kan won si wo wa life bayi ya ba won mo wo pe ah safa te ni nbo lode yin ni afa yin le course ni temi won wa ko ke pe lati gba ta ti mu date kale amọ mo la na inu gido ba se la won ni fe mi imo imo fe ni to poju laarin temi ati ti won ya allah si test o da pe temi lo poju ta ba si test wo ta ba si test un bo abi a kan gbe wo lo kan gbe wa lo labu awon doctor wa da si ta ma si test un temi ni o poju tori ikan mo wo ni ko easy akulo bi afa mi ba de to na tin le lo organic cream o ba le basiko mu e lo kaka be te wa na ni ko da igun gbon ku fun o ti jade me ya akulo igun gba to ba si da iko so ro da mo ko ma ti lagun si ni yo ma tun na asiri re die die yo ste ni aso re ya garatallahi mo kya wa ji a ninu le lai won ku se awon afon kan ba le yin nu iwo ke melo lara re je ko bi gbon gbe ni ba won na joko yi ko se ni ti won mo size ti e won mo size to ni kaluku nlo mo time re gbogbo to wa gbadan le won mo bo se mo gbogbo eyan yan parapata won si dake mo minute re o bi o ba si han le mo ah bo bi ba lo won han le mo tolo na si lo won han le mo be obirin un na first day fula re allah so rodo olohun oro olohun o le se bi wa tolohun ni o tori tolorun bo ba han le mo gan aro obirin ti o gba mu ona nu ayakubullah
mo ki awon ya nule ya karatallahi tolorun o je ki nule ma yiwo ko wa ko bata olorun ti tin ba yin to ti pe dasi ko yi olorun ni jawo nu oro yin lai lai buli ati wo to ba ba won si amina lapapo amin omo wa tutu ta wa se bi olorun mo sa ba wa salwe kwal bakar amin amin gege bi baba se wi awa na se de ni ben a se wo be ni eh olorun se fase si ni olorun mo sa fal bakar si amin samina dada o koda marabatu in manti ro kini ro ni si mo lolorun se fase si e okan niyan ma se ko lorun to fase si ni o retry ikan olorun wa fun ni ikan olorun o jan visa fun amin eh ban se amina dada amin Washatiti shamola aki wa ami qad ikhtalatu Allahu akbar Saifu Allah yakitahu Ibi to ba wa o ki gbe Allahu akbar ko ri le dada Allahu akbar Asuko December la wa yi baba won ti le lowo won ti laluba ma sele nbe gbogbo to ba lewu ko wa nu awon asuko yi lagba ko leri bu larin fese si olomo jo kan wa amen allahu akbar olohun gogo ti ba nbe loju ona gogo nta leta ba yi ta fe mu yo olomo ta ja ba amen saifullah yakitahu wa kullama qad khalau fi ra'yi muhabatu kasida shi abdul qadir ni bi baba se mo kenu beni tolorun fini kan segun gogbo ota alhamdulillah gogbo wa na ni kale yi ake fatia yokan ake yokan pere wola npe fatia isunko ere yan ka allah fatia isunko ere customer awon sura kan be inu awe nikan ni mo re yan debe oda na mo ri ka mo sarasi o tun loju mo sarasi ta tun ka gan beni to ba ja mo sarasi fast lane ni le ba won sura hun be ama fatia ko si bo se le wu ko je won sa ka fatia lojojumo gbogbo jo rire ti gbogbo wa gbe kale tanta ona gbari wa olorun mo jo di amen won sa wola fatia to fi so ga gbogbo sura pata bi sura se po to nu alquran bo ba fi gbogbo e ki hun to ran ti ke fatia o se exercise ni allah o tayo kule re wola agbara talbaka tolorun ko su di fatia olorun mo sa fi de di albaka na ba wa na lo amen awa ke lapa ko pe bi se ri fataha amen bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ghayril maghdubi 'alaihim waladdallin amen سبحان ربك رب العزه بابا الشيخ البارسي لقد جاكم ليلا في افا بالغوغو امي اللهم با يوندي فوني او امين غوغني با ما كو با واكي تو با تي ما كو ما سامي مي تو جوكو سي امين لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم لقد جاء لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف أبا سعيدي أبا أكي بابا Allah ba so yin dele o amin dada dada fayatuhu